bàbá rẹ̀. Ọmọ pátákùn ẹ̀rẹ̀kẹ̀ sí kẹ́kọ̀ọ́ rìn ún kìrìkìrì láàfin wọn ni mò ń kí o. Ọmọ ewé oṣù ọmọ aróró òjò. Ọ̀rìjọ́ kẹ̀wé bá ti yóò tù yín lá oró tù yín là. Ṣùgbọ́n tùjù akẹ́rìírí lọ́àkú. Ọmọ ọ̀bẹ mi mọ́tà mọ́ mọ́ra wọn ni ọgọ́nu. Kẹ̀hìnrẹ́ òun dà kọ́ mẹ́rún bọ́tà rọ́rọ́rọ́rọ́rọ́rọ́rọ́. Ọmọ káwọ́ káwọ́ káwọ́. Ọmọ uyì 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 uyì. Ọmọ olè olè olè. Àwíkẹ́ ẹ̀mú kan ẹ̀mú méjì. Ọmọ fẹ́ ìmú kẹta. Ọmọ ojú ìhò kẹrin. Kí ẹlẹ́kàrin òun ọ̀rọ̀ kọ̀ bébí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Adó inú lé ọ́ ní kọ́bẹ̀ òsì mi ló mọ́nu. Kọ́bẹ̀ òsì mi lónù akoto agírárá. Olè jíjà kọ́ nìyí o. Arẹwà obìnrin tí bá ń bẹ̀ nílé ẹni mẹ́bí ìlàdógún tí wọ́n fi ń ṣàyà. Mo tún mọ̀lé ọkọ rẹ̀. Ìdó Èkìtì mẹ́bí níṣẹ̀lẹ̀ olówó orí rẹ̀. Ọmọ Ùdó ọ̀gángan mọ́jú. Ọ̀gángan mọ́jú. Ọ̀gángan mọ́jú. Àmàgbàdo èkúrú rẹ̀ṣin. Ọmọ alágbàdo àyà ìyá tí yóò. Àrìmọ̀nà gbé sínú àgbàdo. Ìyá Daniel mo ní kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí àgbàkan nílé ìfẹ́ lọ́jọ́ sí. Kó fọmọ owó ṣòǹde ọrùn. Owó ọ̀hún yọ títí òwú dọ́kìnrin. Kò sí bá a fi pẹ́.